sọ̀rọ̀ ńjọ́ ẹnìkan ṣiṣẹ́ báyìí ṣe etí ó wà létí fèrèsé ní gbọ́ngbọ́ngbọ́ngbọ́ tọ́jọ́ ẹgbẹ́ tọ́jọ́ rèbèrèbè ká ó fi ìdílù mú. Wọ́n bá bọ́ sí kíṣìnì, wọ́n bá ṣẹran ọ̀yà, wọ́n ṣe pé lọ́dọ̀ bàbá. Dénde, dénde, omi ti sọ àbúrẹ́à. A ti sọ bínà. Mo gba kínní kan lọ́jọ́ ni mo gbàgbé orúkọ fún pé owó. Bẹ́ẹ̀tì ráìtì. Ìwọ gba bẹ́ẹ̀tì ráìtì. Kémi gbà sáré sí pọ́blẹ́mù. Àṣé wàhálà ajọ wájú ni.